Ọ̀rànmíyàn jẹ́ ọmọ bíbí Odùduwà tó dẹ̀ jẹ́ àbígbẹ̀yìn. Bákan náà bí wọ́n ṣe bí bàbá wa Ọ̀rànmíyàn, wọ́n bí wọn bá ṣe ń bí ọmọ ni. Ìgbà tí wọ́n kọ́kọ́ bí wọn, wọ́n kọ́kọ́ sọ wọ́n lórúkọ, wọ́n sọ wọ́n ní Òdèdé. Nígbà tó yá tí wọ́n ń worú àpẹẹrẹ tó wà lára wọn, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ṣe ẹ̀dá wọn, tí wọ́n jẹ́ brown lẹ́gbẹ̀ẹ́ kan, white lẹ́gbẹ̀ẹ́ kejì, ni wọ́n tún wá ń pè wọ́n ní Ọ̀rànmíyàn, pé ọ̀rọ̀ tí mo sọ ó yàn. Nítorí pé ìdí tí wọ́n fi ń jẹ́ báyìí ni pé ìgbà tí Ògún lọ sójú ogun, ó rí ìkan nínú arẹwà kan nínú ojú ogun yẹn, ó kó lẹ́rú. Arẹwà yìí tó bá délé, dandan ni pé kó fi jíṣẹ́ fún bàbá Odùduwà. Ṣùgbọ́n láti ojú ọ̀nà bí wọ́n ṣe ń bọ̀, ó ti ní ìbálòpọ̀ pẹ̀lú arábìnrin yìí. Ṣùgbọ́n nígbà tí ó délé, gẹ́gẹ́ bí mo ṣe sọ wípé arẹwà ni ìyá yẹn jẹ́, bàbá rí, bàbá tún nífẹ̀ẹ́ láti fẹ́. Ṣùgbọ́n Ògún sọ fún bàbá wípé bàbá, mi ní kẹ́ má fẹ́ o, ṣùgbọ́n mo ti tọ́ wò lójú ọ̀nà. Títọ́wò tí Ògún tọ́wò yìí, àpẹẹrẹ tó wá mú wá nígbà tí a bí Ọ̀rànmíyàn, ó ní funfun lẹ́gbẹ̀ẹ́ kan, brown lẹ́gbẹ̀ẹ́ kejì. Ó mú àwọ̀ Ògún, ó dẹ̀ mú àwọ̀ bàbá Odùduwà. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, a bí bàbá wa Ọ̀rànmíyàn bó ṣe máa ń bímọ ni. Ìgbà tí wọ́n bí wọn, wọ́n máa ń yẹ ìkọsẹ̀jayé ọmọ wọn nígbà wáṣẹ̀. Ìgbà tí wọ́n ń dàgbà, wọ́n béèrè pé iṣẹ́ wo lọmọ ilé ṣe. Iṣẹ́ méjì ló dẹ̀ ṣe pàtàkì nígbà wáṣẹ̀, iṣẹ́ àgbẹ̀ àti iṣẹ́ ọdẹ. Òjíṣẹ́ méjì tó tún ju iṣẹ́ yẹn lọ. Ṣùgbọ́n Ifá sọ wípé iṣẹ́ ọdẹ ló máa ṣe. Ibi tí àwọn èèyàn ti kọ́kọ́ rí ipa wípé iṣẹ́ tó ríran ni, ó ní pé àwọn ẹranko tó lágbára ló máa ń pa káàkiri, títí tí ó fi ń di pé ó ń dàgbà. Ìgbà tí ó ń dàgbà, àwọn ìran kan wá láti ìlú Ẹdó. Ẹdó tí mo sọ yìí ní Bendel State. Wọ́n wá sí Ifẹ̀, wọ́n ní ọba kan nígbà, wọ́n ní wọn tí ìjọba nílùú Ẹdó gbà yẹn, ṣùgbọ́n wọ́n lólórí. Olórí tí wọ́n ní yẹn, ó kàn ṣe àwọn ọmọ aráàlú bó ṣe fẹ́ ni. Ó ń pa wọ́n ní ìpakúpa, ó ń ṣe wọ́n bó ṣe wù wọ́n. Gbogbo ọgbọ́n tí wọ́n ta láti gba agbára lọ́wọ́ ọba yìí, wọn ò rí agbára yẹn gbà. Wọ́n bá rò wípé ẹ jẹ́ ká lọ sí Ilé Ifẹ̀, tá bá dé Ifẹ̀, ó ṣeé ṣe kí Ifẹ̀ gbà wá lọ́wọ́ wàhálà yìí. Báyìí ni wọ́n mọ̀nà Ilé Ifẹ̀ pọ̀n. Ìgbà tí wọ́n máa dé, ọba tí ó wà lórí àpèrè nígbà náà ni à ń pè ní Ọbalùfọ̀n Ògbógbódinrin. Nígbà yẹn, wọ́n bá ọba yìí, wọ́n kálàyé, wọ́n ṣe fún un. Ṣùgbọ́n ohun tó lè ṣe náà ju wípé ẹni tá a tún lè lò náà ju Ọ̀rànmíyàn lọ. Báyìí ni wọ́n pe bàbá wa Ọ̀rànmíyàn láti tẹ̀lé àwọn ará Ẹdó yìí lọ. Kí wọ́n tó lọ, kí n má gbàgbé, ìyá tó bí ìran tiwa, ó ti wà nínú oyún nígbà náà. Ó fi oyún sílẹ̀ sínú ìyá wa yẹn, ló tẹ̀lé wọn lọ sí ìlú Ẹdó. Kí wọ́n tó lọ, wọ́n sọ fún ìyá wa, béèrè lọ́wọ́ bàbá wa Ọ̀rànmíyàn pé àìmọ́ o, tí ẹ bá pẹ́jù tí Ifẹ̀ bá fẹ́ rí, kí ni ká ṣe? Orí tí n bá ti pẹ́jù, ẹ ké gbàjúre, màá gbọ́ níbi tí n bá wà, màá máa bọ̀ nílé. Gbàjúre náà a máa ń ké títí di òní nírántí bàbá wa Ọ̀rànmíyàn. Àwọn obìnrin ilé ló máa ń ké, gẹ́gẹ́ bí àpẹẹrẹ pé àwọn ìyá ni wọ́n fi lé lọ́wọ́. Báyìí ni bàbá wa Ọ̀rànmíyàn àtàwọn mẹ́wàá rẹ̀ wọ́n gbéra láti lọ sí ìlú Ẹdó. Wọ́n dé ọ̀hún, ó gbà wọ́n lákòókò púpọ̀ jù láti gba agbára lọ́wọ́ ọba yìí. Ṣùgbọ́n nígbà tí wọ́n dé ọ̀hún tó pẹ́ gan, wọ́n fẹ́ ọmọ wọn lọ́hùn. Ọmọ yẹn náà dẹ̀ bímọ fún wọn. Ọmọ tó bí ìgbà tí wọ́n bí, àsìkò tí bàbá gba agbára ní ọwọ́ ẹni tó ń ṣèṣàkóso ìlú Ẹdó nígbà náà nílẹ̀ Bíní,
àsìkò báyìí ló gba agbára yẹn lọ́wọ́ ẹ̀. Ìgbà tó ń gba agbára yẹn àsìkò yẹn ni wọ́n bímọ, wọ́n pe ọmọ yẹn ní Ewéka. Lédè ilẹ̀ Benin lọ́hùn, Ewéka yẹn èdè tí wọ́n ní. Lédè Yorùbá níbí ọwọ́ mi ká. Lédè Ìgbò Amkonka. Báyìí ni agbára Ọ̀rànmíyàn ká ìṣàkóso ìlú Ìbíní tí wọ́n ti ṣe ìṣàkóso yẹn, tí wọ́n sẹ́mọ̀ pé ìlú tí bàbá wa ti lọ, ìlú tí wọ́n ti ń jẹ ọba ni. Tẹ́ bá délẹ̀ Ìbíní títí bó ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, bí wọ́n ṣe ń pe olórí wọn tó jẹ́ ọba wọn, ọba ni. Wọn èsì ìjọba. Tẹ́ bá dẹ̀ rí gbogbo agbègbè tó yí Ìbíní po, ẹ rí i pé ẹ lè bá orúkọ ọba nínú ìṣàkóso wọn. Tẹ́ máa ń pe àwọn olórí wọn níbẹ̀. Ìgbà tí ó di ọjọ́ kan, àwọn Ifẹ̀ wá bá àwọn ìyá wa wípé a retí bàbá ìyá rẹ̀, ọ̀nà wo láti fi lè gbà ní wọ́n ní tí wọ́n pé rírí ni. Ó ti sọ fún ìyàwó ẹ̀ wípé tí òun bá pẹ́ lọ́hùn kí wọ́n ké gbàjúre. Gbàjúre yẹn ni wọ́n wá ké, ni bàbá bá múra láti ọ̀hún, ló bá fi ọmọ tí a ń pè ní Ewéka ẹ̀ ló fi sórí ìtẹ́, ló pè ní ọba Ewéka of Benin. Ìdí tí wọ́n fi ń jẹ ọba níbẹ̀, sẹ́ni pé èdè tí wọn ò papọ̀ mọ́ èdè tí wọ́n ń bí, dípò pé wọ́n lè máa jẹ́ orúkọ wọn tó lè jẹ mọ́ ọ̀rọ̀ ọba, bí wọ́n ti bẹ̀rẹ̀ ọba nìyẹn. Báyìí ni bàbá ló gbéra láti ilẹ̀ Benin nígbà tó ti fi ọmọ ẹ̀ sórí àpèrè, ló wá sí ìlú Ilé Ifẹ̀. Ìgbà tó dé Ifẹ̀, àwọn Ifẹ̀ kọrin kan níjọ́ náà torí pé inú wọn dùn láti rí. Wọ́n kọrin yẹn báyìí pé yé awí Ọ̀rànmíyàn gbọ́ akin ọ̀run, nílé lóko Ọ̀rànmíyàn gbọ́ o akin ọ̀run, yé awí Ọ̀rànmíyàn gbọ́ o akin ọ̀run. So oníjẹ ni wípé a ti ẹ̀ lè pe bàbá yìí kó dẹ̀ gbọ́. Bàbá wọlé, gẹ́gẹ́ bí mo ṣe sọ láti bẹ̀rẹ̀ pé oyún bàbá wa ni ìyá wa fi sínú lọ sí ọ̀hún. Wọ́n pe ọmọ náà jáde because nígbà wáṣẹ̀ tí àwọn àgbààgbà yẹn bá fi ojú sínú ìyàwó wọn tí wọ́n gbúrò òkú sí wọn, wọn ò ní sọ ọmọ náà lórúkọ tó fi máa dé. Wọ́n lè máa pọ ọmọ yẹn ní Àwé, that's Mr. Ìgbà tó dé, ó gbé ọmọ yẹn wò, ó ní èmi Akin mo tún bọ̀ báre. A fi ń pe bàbá wa yẹn ní Ìjìní Akínbọ̀báre. Báyìí ni bàbá tún dúró ẹnu pa àwọn alágbára yẹn, ara wọn ìbalẹ̀, gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè gan tí mo fẹ́ lọ sórí ẹ̀. Bàbá bá dífá pé àwọn tó fẹ́ lọ sínú àjò mi. Ifá sọ fún wọn wípé ibi tí ẹṣin bá ti yọ̀ ni kí wọ́n tẹ̀dó sí. Wọ́n gbéra. Ibi tí ẹṣin ti yọ̀ ń gbà yẹn náà ń pè ní Ọ̀yọ́ Kàtúngà. Ọ̀yọ́ Kàtúngà tá ń sọ̀rọ̀ yìí, ó wà ní ẹ̀gbẹ́ odò River Niger, kò jìnnà púpọ̀ sí. Àwọn Ìbàrìbá nǹkan kan ló pọ̀ jù ní agbègbè ibi tí à ń sọ̀rọ̀ yìí. Ibẹ̀ ni bàbá tẹ̀dó sí. Ṣùgbọ́n ìtàn sọ fún wa wípé àwọn Fúlàní tẹ́ ń wò yìí wọn ìṣẹ̀ṣẹ̀ máa jà o. Láti gbà wáṣẹ̀ ní Fúlàní ti máa ń jà. Gbogbo àwọn tó wà lágbègbè yẹn pé alágbára kan ti dé síbí, ẹ jẹ́ ká lọ kó bá o. Ká kú wà lọ́dọ̀ ẹ̀. Agbára àwọn Fúlàní ò ní lè kà wá. Bí wọ́n ti ṣe sarajọ láti wá dúró ti bàbá wa Ọ̀rànmíyàn ní ìlú ibi tí wọ́n wà nìyẹn, pẹ̀lú àwọn ẹmẹ̀wà wọn náà tí wọ́n jọ wà ń bẹ̀. Bákan náà, bàbá ńlá ti fẹ́ ọmọ wọn náà. Ìtàn fi yé wa wípé méjì ni ìyàwó tí bàbá fẹ́. Bàbá fẹ́ Ìbàrìbá, ó dẹ̀ tó fẹ́ èdè kan ta tún pè ní Núpé. Núpé yẹn Tápà ni. Ìbàrìbá náà wà nínú ìyàwó bàbá. Wọ́n fẹ́ wọn, wọ́n bí ọmọ méjì. Ọmọ tí wọ́n kọ́ bí náà ń pè ní ọmọ àkọ́kọ́ tí wọ́n kọ́ bí, èkejì ló ń jẹ́ Ṣàngó. Eléyìí tí àkọ́kọ́ òun ló ń jẹ́ Àjàká. Àjàká yìí òun lẹ̀gbọ́n tí Ṣàngó jẹ́ àbúrò. Ṣùgbọ́n nígbà táwọn ọmọ yẹn náà ń dàgbà sí, bàbá rò wípé ó yẹ kí ìrìn àjò tó pẹ̀lú ìrìn àjò. Ṣàngó láti ilẹ̀ ni Ṣàngó ti lé. Ṣàngó ò fẹ́ kí ẹ̀gbọ́n òun kó gorí ìtẹ́ yẹn.
tẹ́ bá ń gbọ́ nínú ìtàn Ọ̀yọ́ méjì ni Àjàká wá torí ó kọ́kọ́ jẹ àkọ́kọ́ àbúrò ẹ̀ lé gbà tí Ọlọ́run sọ pé ó tún máa padà wá àbúrò yẹn gbọ̀nkú ìyẹn Ṣàngó ló tún máa padà tó máa jọba nígbà kejì Àjàká. Báyìí ni bàbá fi Àjàká sórí ìtẹ́ wọ́n tún mú ní àjò pọ̀n wọ́n lọ sínú pé nígbà yẹn kò sí báńdì kan tó gé wa wípé ẹ gbọ́dọ̀ dé ibì kan. Àǹfààní wà láti jẹ́ pé tí ẹ bá fẹ́ lọ sí Ghana kẹ́ ẹ lọ orí odò nìkan náà ni agbára ò sí láti lè kọjá àfẹn tó bá fi ní nǹkan tó fi lè tu ara ẹ̀ kọjá lórí òkun ló tún kù nígbà wáṣẹ̀. Báyìí ni bàbá tó ń lọ káàkiri wọ́n dé Nupe wọ́n dé Benin Republic wọ́n dé Ghana wọ́n lọ káàkiri kó tó di pé wọ́n gbéra láti wá sí ìlú Ilé-Ifẹ̀. Ìgbà tí wọ́n dé sí ọba tán fi sórí ìtẹ́ kọ́ ni wọ́n bá gẹ́gẹ́ bí mo sọ wípé Ọbalùfọ̀n Ògbógbódìrín ìwòyí tá sọ̀rọ̀ ẹ̀ ó pẹ́ lórí ìtẹ́ gan débi wípé wọ́n wá ọ̀nà kọ̀nà Ifẹ̀ wá ọ̀nà kọ̀nà láti pa láti ẹ̀ ti ṣe kò ṣe pa kò ṣeé ṣe ṣùgbọ́n nígbà wáṣẹ̀ wọ́n ní àǹfààní láti tu ọba kúrò nílùú. Ọba yẹn Ògbógbódìrín àwọn Ifẹ̀ wọ́n dọ́gbọ́n kó lórí ìtẹ́. Àbúrò ẹ̀ tó jẹ́ Aláyémọrẹ Ọbalùfọ̀n náà ni ìyẹn wà lórí ìtẹ́ ṣùgbọ́n bó ṣe wà lórí ìtẹ́ yẹn ọkàn ẹ̀ ò balẹ̀ pẹ̀lú ẹgbẹ́ ẹ̀ tí wọ́n lé yẹn wípé nǹkan lè ṣẹlẹ̀ ìyẹn lòun lọ sí Ìjẹ̀bú Ifẹ̀ tó tẹ̀dó síbẹ̀. So báyìí ni bàbá wa Ọ̀rànmíyàn wọlé. Ìtàn kan tó rọ̀ mọ́ ilé tí mo sọ yẹn o torí bàbá tó lọ sí Ìjẹ̀bú Ifẹ̀ yẹn òun náà kò sí gbogbo agbára tó náà lò láti pé kí àwọn ọba mọ́tẹ̀lẹ̀ ráyè máa jókòó lórí ìtẹ́ torí pé ó pẹ́ láyé gan. A máa ń fi ọlá wọn gbàdúrà títí di ọ̀la wípé Ọbalùfọ̀n Ògbógbódìrín ó pẹ́ ó jogbó ó jatọ́ ìwọ náà máa pẹ́ ó máa jogbó máa jatọ́ bí èmi náà ṣe fẹ́ kí n jogbó kí n jatọ́ kí gbogbo wa jogbó tá máa jatọ́. Sẹ́ni tí a bá ń fi ọkàn bá mi lọ Ọbalùfọ̀n Aláyémọrẹ tó wà tí bàbá dé bá ẹ̀rù bà báyìí ló ti forí ìtẹ́ sílẹ̀ ìyẹn ló lọ tẹ Ẹ̀fọ̀n Alààyè dó ní bàbá wa wá bọ́ sórí ìtẹ́ Ọlọ́fin Àdìmúlà tá ń pè ní Ọọ̀ni tí àwọn kan bá sọ wípé àwọn kan yìí jẹ́ Ọọ̀ni tẹ́lẹ̀ lóòótọ́ ni Ọlọ́fin Àdìmúlà òun ni Ọ̀rànmíyàn bá tá ń pe àwọn tí wọ́n jẹ́ lórí Ifẹ̀ ṣùgbọ́n gbà tó dé ó ní òun Ọọ̀ni Ifẹ̀ Ọọ̀nilẹ̀ ẹni tó ní ilẹ̀ bí orúkọ ṣe padà látorí bàbá wa Ọ̀rànmíyàn nìyẹn tí Ọọ̀nilẹ̀ tó ti bẹ̀rẹ̀. Tẹ bá ń ṣàkíyèsí tí a máa ń sọdún kan à ń pè ní Ọlọ́jọ́ orí nígbà wáṣẹ̀ àwọn bàbá wa Ọọ̀nilẹ̀ yìí ta tún pè ní Ọlọ́fin Àdìmúlà yìí ẹ̀ẹ̀kan náà máa ń jáde lọ́dún. Ẹ̀ẹ̀kan yẹn ìgbà tí wọ́n bá fẹ́ gbé adé ààrẹ yẹn jáde ni wọ́n máa jáde lẹ́ẹ̀kan yẹn lọ́dún. Ṣùgbọ́n bàbá tí ìjáde tí lọ síbí kankan bákan náà ó máa ń sọ fún àwọn ìlú wípé àìmọ́ ò lè lọ o tẹ́ bá níṣòro tàbí tó gún bá wà ẹ pé òun á dá yín lóhùn yàtọ̀ fún èdè onígbàjúre tá a sọ̀rọ̀ ẹ̀ tí wọ́n fi pè wọ́n láti ilẹ̀ Ìbíní wá sílẹ̀ Ifẹ̀. So ló bá yá wọ́n kàn wọnú ìyẹ̀wù wọn ni wọ́n rí bàbá mọ́. Gẹ́gẹ́ bí mo sọ fún pé Ọọ̀ni ìjáde ńgbà yẹn ẹ̀ẹ̀kan lọ́dún wọ́n sì lè yí ani
ní bá kó gbogbo ọdẹ wọn kó jáde. Ìtàn sọ fún wa pé ibi táwa ẹ̀gẹ́ wọn nínú igbó kìjìkìjì ní nígbà wáṣẹ̀. Àwọn ọdẹ wọn káàkiri ṣùgbọ́n alámì ni pé wọ́n rí ọ̀pá ẹ̀ níbi tí ọ̀pá yẹn wà tó ti fi sọlẹ̀. Tẹ́ bá wo ọwọ́ bàbá wa Ọ̀nìrìṣà tẹ́ wà lórí àpẹẹrẹ lọ́wọ́ rántí ẹ rí pé ọ̀pá àṣẹ kan wà lọ́wọ́ wọn, bọ́ọ̀pá yẹn náà sì rí ń gbà wáṣẹ̀ nìyẹn. Tẹ́ bá dẹ̀ níran, mo sọ nínú bẹ̀ náà wípé bàbá wa ẹ̀ èèyàn tó ga ni wọ́n, ìyẹn Ọ̀rànmíyàn, wọ́n ga gan, giant person ni wọ́n. So pàtẹ́tẹ́rẹ́ ọ̀pá yẹn ẹ máa wọn kòkòrò kan tá ń pè ní támàtì kán, wọ́n ti bẹ̀rẹ̀ sí ta ọ̀dà mọ́ fọ̀tàmùdì mọ́ ọ̀pá tẹ́ ń wò yẹn, bọ́ọ̀pá yẹn ti wà bẹ́ẹ̀ nìyẹn. Báwa ti wà níbí àmọye fíìtì tí ọ̀pá yẹn wà sílẹ̀, àmọye lẹ́ǹtì, àmọye kílò, àmọye máìsì tó jẹ́ sínú ihò ilẹ̀, báwa náà ti gbọ́njú bá tán wò nìyẹn. So àwọn ọdẹ yẹn wọ́n wá tọ̀ bí lọ ọ̀nà tẹ́ ń wò yìí mọ̀nà kásì ó tọ̀ lọ sọ́nà yìí, wọ́n bá bàbá lórí ẹṣin tó ti di ọ̀tá tí ò lè gbápá tí ò lè gbẹ́sẹ̀ mọ́. Báyìí ni Ifẹ̀ tó fi ẹlòmíì jẹ ọba tí wọ́n pè ní Ọlọ́fin, tí wọ́n pè ní Ọ̀ọ̀nilẹ̀. So ó wá tó bí ìgbà kan pípẹ́ díẹ̀ tí bàbá wa Ọ̀rànmíyàn ti lọ, wọ́n níran wípé ó ní tí ogun bá fẹ́ ṣẹlẹ̀ kan pé òun fún àdáhùn. Wọ́n ní ẹjá pè wó, ó ṣeé ṣe ká pè kó mọ̀ dáhùn, ẹjẹ́ ká tẹ̀sí ẹ̀wò torí ohun tí wọ́n fi ń pè yẹn a gbọ́dọ̀ máa pè nípa àwa ogun láti tó wà níbi tí wọ́n jìnnà sí, a gbọ́dọ̀ máa sọ orú ohun yẹn bó ṣe pé ohun yẹn nìyẹn. Bàbá jáde o, bó ṣe bẹ̀rẹ̀ sí rẹ́ orí lọ nìyẹn. À ń pe òpópónà kan ní Ìrẹ́mọ, ọ̀nà yẹn ló líkì láti tẹ́bàbọ̀ láti Ìbàdàn láti Làgèrè sí agbègbè tòsí ibi tí bàbá wa Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ ààfin wọn tó wà, à ń pè bẹ̀ ní Ìrẹ́mọ. Ìrẹ́mọ yẹn ò níbi tó dé, ṣùgbọ́n tàbá fi hàn yàn kò lè yé èèyàn. Lẹ́yìn Ìrẹ́mọ ẹ̀ẹ̀kan Àyèyé Mòro, lẹ́yìn Àyèyé Mòro ẹ̀ẹ̀kan Àtìbà kẹ́ tó líkì sí ibi tí ààfin bàbá wa Ọọ̀ni wà. Ibi tí bàbá wa Ọ̀rànmíyàn rẹ́rí mọ́ ń gbà yẹn là ń pè ní Ìrẹ́mọ. Ó ti ń bẹ́ orí yẹn lọ wípé tí wọ́n pè, wọ́n á pe bàbá sákèsí pé bàbá àwọn ọmọ yín lẹ́mọ̀ pa, ó gbé orí kan wò báyìí, gbé sílẹ̀, ibẹ̀ ló ti ṣàdéhùn wípé ẹ má pè mí o, tẹ́ bá pè mí tẹ̀ ní dá lóhùn. Bàbá padà sáyé wọn. Àwọn tí wọ́n rẹ́rí wọn mọ́ ń gbà yẹn là ń pè ní Rẹ́mọ, àwọn ní Ṣàgámù, Rẹ́mọ, àwọn nǹkan kan, àwọn tí wọ́n ń gbọ́ àwọn agbègbè tí mo sọ ẹ̀ níjẹ̀bú, àwọn tán rẹ́rí mọ́ tí wọ́n sá tí wọ́n escape nígbà yẹn, àwọn yẹn ló wà ńbẹ̀. So díẹ̀ nínú tàn bàbá wa Ọ̀rànmíyàn, à ń pè wọ́n ní akàntúnkànsì, akínlé, akínlójú ogun, òfodófodó, òfo yàrá fún kanga, mọ́ bá jẹ agbára rẹ̀ ọ̀ka, bọ́ bá dámọ lápá máa dámọ nítan, ọkùnrin pupa rẹ̀ mọ, ọkùnrin gàgà gúgú tó jojú tó wọlé, Girimọ̀jọ̀, bàbá wa ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ ṣé. Ẹ ṣé o.